Bí olóyè Sunday Igboho bí wọ́n ṣe dé Ilé Ifẹ̀ ààfin ọba Ọ̀ọ̀nìrìṣà lórí adé gbogbo ilẹ̀ Yorùbá, kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà ó ṣèlérí owó ńlá fún olóyè Sunday Igboho. Ẹ bá mi ṣe kábíyèsí bàbá mi ọdún o. Kábíyèsí o. Ó kí Ọlọ́run ọba tó láyé, ọba tó lu gbogbo tó lè sùn gbogbo, ọba tó mú bàbá rẹ̀ adé wá, tó wá ẹ̀tù sí gbogbo wa láti bẹ lórí ilẹ̀ Yorùbá, ọlọ́jà ayé bàbá pẹ́. Mo sọ̀rọ̀ nígbà tí mo wá wípé Ọlọ́run ní bàbá yìí sí wa. Ọlọ́run ní bàbá yìí sí wa. Bàbá. Ọlọ́run bá ń bàbá yìí. Wọ́n wá tẹ olórí gbogbo ọmọ òdu àpàtàkì káàkiri ayé. Lọ́kì ọ. Bàbá wa fi rẹ̀ lẹ́bi àkìtà. Kálukú wa ń wá bẹ̀. Ó fi rẹ̀ lẹ́bi oko. Kálukú wa ń mérè bẹ̀. Lọ́kì ọ Sunday. Ó fi gbogbo nǹkan tó ní àtọ́lá àti bàbá tó wá jọ bí lójúlé ní ẹ̀rù tó bà mí. Wọ́n wọlé mo dọ̀bálẹ̀ wájú bàbá mi. Bàbá mi wá ní Sunday ọmọ mi kò ní dání. Ẹ tilẹ̀kùn ọmọ rẹ̀ ní. Ẹ sílẹ̀kùn òun lórí ilé bàbá rẹ̀. Kábíyèsí ẹ̀mí. Sunday Igboho inú gbogbo wa ló dùn sí ẹ torí pé bí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ nígbà tí o wà nídàálẹ̀ a sọ̀rọ̀ mo ṣàdúrà mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbèsè ayé ẹ pé iyì ló padà bọ̀ wá gbá o nǹkan báyìí ló bọ̀ wá dá sílẹ̀ o tó bá lelele ó sì bọ̀ wá rọ́ o gbogbo ẹ̀ pátá ló ṣẹlẹ̀. Nígbà tí mo gbọ́ nípa ìwé ẹ̀kọ́ ìbí ni inú mi dùn sí jù o. Olódùmarè olófin sórí ìtẹ́ láíláí. Bẹ́ẹ̀ni. Mo tọ́ ọbẹ̀ yìí mo fẹ́ sọ fún ilé ní iṣẹ́ ayé àkọ́kọ́ tí mo kọ́ wá rèé. Kábíyèsí wá sí ayé rí. Gbogbo iṣẹ́ tí mi parí gbà yẹn ni mo wá parí. Lágbára Ọlọ́run Olódùmarè iṣẹ́ tó bá rán ikọ̀ òun náà nìkan máa ń jẹ́ ẹ̀yìn máa jẹ́ iṣẹ́. Ìdáàbòbò òun ló ṣe pàtàkì jù òun ló ṣe kókó jù. Nígbà kùtùkùtù òwúrọ̀ mo rántí dáadáa tá a bá ti rí akọni ọmọ bíi Sunday Igboho ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ káàárọ̀ òjìrè gbogbo àwọn alágbára àwọn àpèrè àwọn jọ wọ́n wá bẹ̀rẹ̀ sí dá nǹkan agbára jọ wọ́n bẹ̀rẹ̀ sí dájọ́ mo fẹ́ kí gbogbo yín mú mi lóhùn lẹ́nìí kékulé kó gbọ́ kó sọ fún toko gbogbo alágbára ilẹ̀ káàárọ̀ òjìrè gbogbo tá a bá ní kí gbogbo wa dájọ́ ká dájọ́ fólú ọmọ yìí. Ọ̀rọ̀ máa ń sábà yàtí. Ìtì ọmọ rẹ̀. Tó jogún nǹkan láíláí kan kó pamọ́. Ó yẹ kí gbogbo wa kó jáde ní àtẹ̀mí tí mo bá yín sọ̀rọ̀ ẹ. Tí mo jogún lórí ìtẹ́ yìí, àwọn tó ń ṣe ìdáàbòbò wa bí olú ọmọ yìí, èmi náà máa bẹ̀rẹ̀ sí kó tèmi jáde fún ilé mi. Ìkọ́ wà nílẹ̀ káàárọ̀ òjìrè. Bẹ́ẹ̀ni bàbá. Ẹni tó bá mú òwú ló rò pé títí ló mú. Wọ́n bá di òwú fún. A mọ̀ pé wù. A mọ̀ pé òwú tó lò lọ. Ogun òkú wa nílẹ̀ káàárọ̀ òjìrè. Kò dẹ̀ ní ṣẹlẹ̀ títí láíláí. Àwọn aláṣekú wa nígbà kùtùkùtù
ẹni tó ní òkígbẹ́ agbèjáde, ẹni tó ní ẹgbẹ́ agbèjáde, ẹni tó ní kánọ̀kò agbèjáde, ẹni tó ní ọ̀kẹ́, tó ní ọ̀pọ̀lọpọ̀ ẹrú, tó ní ọ̀pọ̀lọpọ̀ jagunjagun akòjáde, wọn kò lé akọni lọ́wọ́. Kí ni wọ́n fi ń ṣoògùn náà? Owó ni, ó wà nínú Bíbélì, ó wà nínú Quran. Owó ni kẹ̀kẹ́ ìyìn rere. Tó bá fẹ́ ká ewé, tó fẹ́ ká egbò, owó náà ló máa fi ṣe é. Owó náà wà nù nǹkan tó fi ń ṣagbára. Ọ̀tọ̀ lóògùn, ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ ní ìdáàbòbò. Ọlọ́run Olódùmarè òun ló ṣe bẹ́ẹ̀. Kí gbogbo wa ká gbáríjọ, ká fọwọ́sowọ́pọ̀ fún Sunday Igboho. Ó ṣe Ọlọ́run là ń sọ o. Ẹni tó bá fẹ́ràn Káàárọ̀ Oòjíire ó fọwọ́ kún lọ́wọ́ o. Ẹni tó bá ti fẹ́ràn wa ní Káàárọ̀ Oòjíire, èmi jọ ìwọ ojú mi, gbogbo yẹn ò já kò bá kankan dé o. Kábíyèsí o. Òun ló ní kíkọjú ló lákọni. Orí tó wọnú gbọ́dọ̀ àwọn Fúlàní lọ, ogun wọn ń ya dànù ní. Ogun abẹ́nugbọ̀ngbọ̀, a ní kò lẹ́nu, kò láyà, kò má ṣe ọ̀lẹ tíótíó, ogun ló jẹ́ bẹ́ẹ̀ o. Ọlọ́run ti kọ́kọ́ ṣẹ̀dá àyè fún ẹ. Àyàní nílò ogun, tó tọ̀ ọ̀gbọ́n sọ fún yín o, o wà ní ṣìrìn, o ní ṣiṣẹ́ ìṣe. Gbogbo wa ló ṣe, gbogbo tá a ní ká dájọ́ fún ẹ báyìí. Èyí tí bá lè dájọ́ ní gbangba wà dájọ́ fún ẹ lẹ́yìn. Èyí tí bá lè dájọ́ ní kọ̀rọ̀ wà dájọ́ fún ẹ. Wọ́n ní tó ògbẹ́ ní bá dá yín lójú kí àwọn ọmọ ìṣẹ́ wọ́n fi ẹ́ gbá nílé nítorí ó dájú. Ẹ̀mẹ̀wà gbogbo ìwé ẹkùn tó ń wà pẹ̀lú olóyè Sunday Igboho, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Wọ́n ní tó o bá láṣọ ogun, tó o lọ́mọ ogun, tó o lọ́mọ ogun, wẹ̀yìn ẹ̀rọ. Inú gbogbo wa ló dùn sí ẹ. Bó ṣe ń ṣe kó máa ṣe lọ o. Bó ṣe ń ṣe ni kó máa ṣe lọ. Orí ọ̀fẹ́ lórí gbà, àánú lórí gbà, ìbùkún lórí gbà. Ìgbà tó wá síbí kẹ́yìn, ó ní wọ́n ń fara ní ẹ́, wọ́n ti mú gbogbo àkáǹtì, wọ́n ti so gbogbo ẹ̀ mọ́lẹ̀. Mo ní kò sí wọn lọ́nu agbègbèsẹ̀. Mo lọ bá lọ́ọ̀yà Ọlágbèsì. A lọ sọ́tún, a lọ sósì, báwo la ṣe máa ṣe? Àti gbogbo orin yẹn, Ọlọ́run ṣe. Ọlọ́run dẹ̀ gba àkóso. Àwọn ẹ̀yà kan tiẹ̀ ní Kábíyèsí ọ̀ni ó ti fẹ́ fún olóyè Sunday Igboho tó yẹ ó ti fẹ́ fi ká gbogbo ayé rí o. Mo ní èmi sùn. Ààrẹ orílẹ̀-èdè wa bú sẹ́ẹ̀lì yìí. Mi ò mọ̀ bóyá ẹ rí i. Kábíyèsí Sunday Igboho, olóyè Sunday Igboho ìyẹn máa pọ̀ sí. Ìyẹn máa pọ̀ sí. Mi ò tiẹ̀ rò pé mo rí ààrẹ tó rẹ̀ níbẹ̀ yẹn gan rí nígbò níta. Ẹ̀rí yẹn pọ̀ Olóhùn Olódùmarè àti àwọn aláṣepọ̀ wọ́n máa dúró de olóyè Sunday Igboho púpọ̀. Nígbà tí gbogbo orílẹ̀-èdè wa tá à ń sọ̀rọ̀ ọ̀rọ̀ Sunday Igboho là ń sọ. Yíyẹ ló máa ń yẹyẹ lé o. Yíyẹ ló máa ń dé àdàbà. Bó ṣe yẹ kò ní yẹ sílẹ̀. Bó ṣe yẹ kò ní yẹ sílẹ̀. Nítorí o gbé lọ́wọ́ ẹ̀ o lágbára o. O ti kọ̀tọ̀ sílẹ̀. O ti wá sáyé. O ti nípa ọ̀pọ̀lọpọ̀ ló wá sáyé tí òun bọ̀ pa tó fẹ́ ní o. Ṣùgbọ́n o ti nípa o. Nítorí nílẹ̀ yìí, o tọ́ nú olóńgbò mi nílẹ̀ ṣá. O
fẹ́ kó fi òótọ́ ọdún sí i. Ọ̀dọ̀ lówó owó máa bẹ́ẹ̀ ni o. Owó máa bẹ́ẹ̀ ni. Ọ̀dọ̀ ní iyì. Torí owó la fi ń ṣe ilé ayé. Ìwà yẹn la fi ń ṣòde ọ̀run. Tó bá lọ fẹ́ ṣe ìṣúra, owó náà fi ń rà bọ́n, owó náà fi ń rẹ̀tù, owó náà fi ń rà dá, owó náà fi ń já ewé àjẹgbò. Gbogbo ẹ̀ lágbára Ọlọ́run Olódùmarè àwọn aláṣekù àtòrí ìyá wa jẹ́. Mo wá fẹ́ rọ̀ yín o, gbogbo yín òótọ́ oníkẹ́gbẹ́ lọ́wọ́ nínú òru ẹ̀kọ́ ó ṣe pàtàkì. Òótọ́ ló máa ń tọ́ wá sáyé ilẹ̀ káàárọ̀ òjìrè o. Ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́ ẹ má ro owó o, ẹ má gbìbọ̀dé. Iṣẹ́ tẹ̀ ṣe ìhó kan pa, iṣẹ́ àyà níní ni, iṣẹ́ ìlọsíwájú ni, iṣẹ́ ìfọkànbalẹ̀ ni, iṣẹ́ ìdàgbàsókè ni. Gbogbo wa mo tún sọ ẹ mú mi lóhùn dáadáa. Gbogbo wa ló yẹ ká gbárí jọ, ká kó gbogbo tá a ní, ká kó lé Sunday Igboho lọ́wọ́. Àwọn àti ń jà bàbá àtọmọ́ tá a ti jà rẹpẹtẹ. Kọ́ ìtumọ̀ bí wọ́n ti jà dáadáa. Àwọn olùdí wọn òrìṣà tó bí tó gbọ́dọ̀ lórí tó lọ lórí tó lé. Ṣùgbọ́n bàbá ní bàbá mi iṣẹ́ àfihàn wọn ni. Àwọn gbogbo wà bí ó ti bá mi jà dáadáa ọmọ mi náà gbogbo yín. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n bá ní máa ta ẹ́ dànù ni. Ọmọ burúkú, ọmọ líle lọ́jọ́ tiẹ̀. Ọmọ líle torí nǹkan káàrọ̀ òjìrè ló ń gbé lọ́wọ́. Ládé ìkọ́mọ́. Torí ẹ̀ ni mo ṣe máa ń wọ̀ ya. Tẹ bá mú dúdú báyìí, ẹ̀rọ kò ń dùn mí ni, kì í dùn mí. Omi tá a fi sẹ́yìn kì í mọ́ lára. Torí pé iṣẹ́ káàrọ̀ òjìrè lẹ gbé lọ́wọ́. Kò yí ọ̀pọ̀lọpọ̀ pé àkìtàn ni mí. Ojoojúmọ́ ni mò ń gbọ́ rẹ. Àkìtàn oríṣiríṣi ìgbọ́n máa ń kó lọ bá. Sunday Igboho ẹ̀rù bá mo ní ìwọ ló ní mí kò sí ìjà mọ́. Ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjìrè ni. Ṣùgbọ́n mo wá sọ lóògùn iṣẹ́. Gbogbo alágbára ilẹ̀ káàárọ̀ òjìrè. Bójú owó ni ẹ bá mi gbé fún Sunday Igboho. Tó bá lọ́lá ni ẹ bá mi gbé fún Sunday Igboho. Orí ìdí àṣẹ ni mo ti ń sọ ọ̀rọ̀ yìí o. Tó bá jẹ́ ògùn ni ẹ bá mi gbé fún olóyè Sunday Igboho. Àti gbogbo òru ẹkùn lápapọ̀. Àwọn ẹlẹ́gbẹ̀jọ bẹ́ẹ̀ tó wà nínú ilẹ̀ káàárọ̀ ìwọ́n bínú. Kí ló ń mọ ṣe lè fún Sunday Igboho? Ẹ̀yin náà yọjú síta. Ẹ̀yin náà yọjú síta. Bẹ́ẹ̀ni bàbá. Òun ló kù àkùnlẹ̀ káàárọ̀ òjìrè. Bẹ́ẹ̀ni gbogbo agbárí sọ ọ́ ká gbé nǹkan fún ni. Káṣàṣì máa ràn án. Káṣìṣe máa ràn án. Bẹ́ẹ̀ni máa mú un. Kí ó máa mú láti inú ọ̀rọ̀ bí ọ̀rọ̀. Wọ́n lè máa rí bẹ́ẹ̀ fún o. Wọ́n máa ṣe bẹ́ẹ̀ fún o. Torí ìdí àṣẹ ni mo ti ń sọ yìí. Torí àṣẹ náà ló fi ń gbàjẹ́ òun lóru. Alábàálàṣẹ àṣẹ lórí ìtẹ́ yìí òun náà ni mo fi ń bẹ sọ yìí. Lọ kọ́ sílẹ̀ wá túbẹ̀ sí yàtọ̀ lé ní o. Lágbára Ọlọ́run Olódùmarè ìdí ayé torí gbogbo olúkálukú ló ń wá káàkiri lágbára Ọlọ́run Olódùmarè ayé ò ní mú ẹ. Jáde nínú kọ́lọ́fín gbogbo ẹ̀ ló ti jẹ́ títí ẹlẹ́. Gbogbo tí mo wílẹ̀ nífẹ̀ẹ́ àràárọ̀ ọ̀bọ̀. Àríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀. Àṣẹ bẹ́ẹ̀ àrí bẹ́ẹ̀. Àríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀. Àṣẹ bẹ́ẹ̀ àrí bẹ́ẹ̀. Àríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀. Àṣẹ bẹ́ẹ̀ àrí bẹ́ẹ̀. Tó ó balẹ̀ ó dàṣẹ. Èmi wá fẹ́ dá májẹ̀mú 100 million naira. Màá fún ẹ díẹ̀. Màá kọ́ fún ẹ. Ó máa gbà ní ẹ̀mẹ́wàá. Kò ní ṣe ìgbà tó máa pẹ́ síra. 100 million. Wàá gba 10 million lọ lé mi. Ìyẹn mo fi ṣe agbẹ́rẹ́ ní o. Mo fi paroko sí àwọn ọmọ káàárọ̀ òjìrè. Gbogbo àwọn ọmọ káàárọ̀ òjìrè tó jẹ́ nílá. Tó jẹ́ pípẹ́ Ọlọ́run dá wọn tán. Tó dá gíá. Tó dá ṣákíá.
mo ṣàfihàn lẹ̀ jẹ́ kí ìgbìmọ̀ máa bẹ bá wọn sọ. kábíyèsí. torí pé ìgbà ìkẹ́ báyìí olófọwọ́ ti lé. olófọwọ́ ti lé